tiẹ̀. ọmọ bá ń ta àwùjalẹ̀ ìjẹ̀bú mọ́ gbọ́dọ̀ òwe jù. ọmọ lọ́wọ́ sí lè kóyin ìbò tó dé o. òyìnbó dé tán owó àwọn wá pọ̀ sí owó àdòwọ̀ ẹrú lọ́wọ́ àdòwọ̀ àdúmọ̀ àdúmọ̀ arẹwà lóbìnrin. ẹ̀wà kan fẹ́ kórè lẹ́gbẹ̀ẹ́ ìyẹn dúdú padì ọlámọ̀ gbọ́dọ̀ ẹnu owó mélòó lò ní. Bọ́wọ́ Ìjẹ̀bú ṣeré.